ẹ̀kọ gbígbóná ń fẹ́ sùúrù. ní ìgbà kan nílùú wàràwàrà òdọ́là ọkùnrin kan bẹ́ẹ̀ jóbèlè lórúkọ rẹ̀ a máa jẹ́. ṣé ẹ rí jóbèlè tí mo fẹ́ sọ̀tàn rẹ̀ fún yín àwọn èèyàn fẹ́ràn rẹ̀ pọ̀ torí pé ó mọṣẹ́ ṣe ó sì tún jẹ́ akíkanjú èèyàn. ṣé a kì í dáa ká má kù síbì kan bí jóbèlè ti dáa tó mọṣẹ́ ṣe tó yìí kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá rẹ̀ jẹ́ kì í ní sùúrù. bí jóbèlè bá tẹ̀ láwọn akẹgbẹ́ rẹ̀ lóko ọdẹ tó lọ́ọ̀dẹ ń wá sọ fún pé kó ní sùúrù kó má ì tí ì yìnbọn. àsìkò ìgbà náà ni jóbèlè ó dá Bájínátù bolẹ̀. ọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀ tí wọ́n ní jóbèlè ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. àlóhùn òrọ́jọ́ músolókùn ṣe é wá rí láàárọ̀ ọjọ́ akígbe ọba lu agogo yí gbogbo òlúko ó bá fàbọ̀ sáàrin ọjà. ibẹ̀ ló ti kéde fún gbogbo èèyàn pé kábíyèsí ń wá agbépo tuntun míì tí wọ́n fẹ́ fi jìrọ̀ láàfin. torẹ́ni tí ń gbépo fún kábíyèsí tẹ́lẹ̀ ti tẹ́rí gbà sọ. ó sì jẹ́ pé àǹfààní owó ńlá tabua ni ó jẹ́ fẹ́ni tó bá jámọ́ lọ́wọ́. àmọ́ ṣá o ọba fikún pé ntẹ́po rẹ̀ bá dáa jù nínú gbogbo àwọn tó bá fepo sọwọ́ ìkíní òun ó jámọ́ lọ́wọ́ o. torí pé ọba ò fẹ́ràn epo képo. béèyàn kan bá wá lórí láyà tó wò sùsùn fepo bú sọwọ́ sáàfin ajá sí wípé ó kàn mọ̀ọ́mọ̀ rọ́bà fín ni. tó nítọ̀hún ó sì fojú kíyàn ọbẹ̀ tó láta. kíá òkìkí ti kàn oníkálukú bá ń sáré jìjàgùdù. àbí ta ni ò fẹ́ kó nínú òṣì. bí jóbèlè ti gbọ́ròyìn lòun náà sáré kọrí oko. ó bá bẹ̀rẹ̀ sí ní kọ gbogbo ọ̀pẹ tó wà nú oko rẹ̀. àtèyí tó pọ́n o àtèyí tí ò pọ́n. pẹ̀lú èròǹgbà pòun lòun ó kọ́ gbé òun dáàfin. níbi tí jóbèlè ti ń kánjú níbi tí jóbèlè ti ń ṣe kìràkìtà. kò mọ̀gbà tó da ẹrù pẹ̀dá pàǹtí mọ́nú gbogbo epo tó ṣe. kódà ó tún kọwọ́ bomi ń gbóná. ṣe é rí gbà tọ́jọ́ pé táwọn ìgbìmọ̀ kábíyèsí jókòó. tọba náà gún wà sórí ìtẹ́. tóun náà gbé tiẹ̀ kẹ́kẹ́kẹ́ tó súnmọ́ wájú wọn. bí wọ́n ti ṣí epo rẹ̀ báyìí. òórùn ló lé oníkálukú sá sẹ́yìn. lọ́ba bá bínú dìde ẹ̀gbin gbùn. ojú rẹ̀ ti yí padà. ó pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ pé kí wọ́n lọ ju jóbèlè sínú túbú kí wọ́n fin láta. bí wọn náà bá wá fẹ́ dàbí jóbèlè lọ kọ́ sùúrù. kìí ṣe gbogbo ọ̀rọ̀ ló gba gìràgìrà. ní Yorùbá fi wí pé ẹ̀kọ gbígbóná ń fẹ́ sùúrù. hot pap requires patience to consume. torí pé bàbá ṣe sùúrù a máa bóni láhán. béèyàn bá jàre ńgbà míì bí ò bá na sùúrù sí a máa padà wá jẹ̀bi. bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ sí ọ fà sẹ́yìn kó o ṣe sùúrù kó o lè ronú dáadáa lórí ìgbésẹ̀ tó kàn. torí pé ìgbésẹ̀ tá a fi wàràwàrà gbé a máa padà wá jájó ni lójú. ẹ bá mi pín fọ́nrán yìí kiri kẹ́ ẹ sì tẹ̀lé mi.